Hallelujah o. Èní ni ọjọ́ keje, ọjọ́ tí ó kẹ́yìn nínú gbígbàdúrà wọnú ọdún tuntun ọdún 2026. Tí àkọlé rẹ̀ wípé ògo mi kì yóò dààmú, ògo mi kì yóò dànù ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin báyìí. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa nítorí àánú rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo ní mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa wa nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa wa nítorí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ ká gbàdúrà báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún dídì mí mú àti sísọ mí dọ̀tun. Olúwa ẹ ṣé torí pé o dì mí mú, torí pé o gbé mi ró, torí pé o sọ mí dọ̀tun. Mo dúpẹ́ Olúwa ẹ ṣé, mo dúpẹ́ bàbá ẹ ṣé, mo dúpẹ́. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo bọ̀wọ̀ fún ọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Mo fún ohun gbogbo tí o ti ṣe fún mi nínú mi àti nípa mi. Olúwa mo dúpẹ́ o. Mo dúpẹ́ fún gbogbo ohun tó ń ṣe nínú mi tó sì ń ṣe nípa mi. Mo dúpẹ́ o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa gba ọpẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀mí ìhòhò tí wọ́n yàn láti fi oúnjẹ ìtìjú àti ẹ̀sín bọ́ mi rọ́lù pa. Ó yá fàyè mi sílẹ̀ kó dànù kí o sì jódérú lórúkọ Jésù. Ẹ̀mí ìhòhò tí wọ́n yàn láti fi oúnjẹ ìtìjú àti ẹ̀sín bọ́ mi rọ́lù pa. Èmi kì í ṣe fún ọ, ayé mi kì í ṣe tìrẹ. Ó yá fàyè mi sílẹ̀, jódérú gbiná sọnù, jódérú gbiná sọnù, jódérú gbiná kó jódérú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí n gbádùn ojú rere àkúnwọ́sílẹ̀ àtòkè wá ní orúkọ Jésù. Ojú rere àtòkè wá ní àkúnwọ́sílẹ̀ ó yá wọnú ayé mi. Olúwa jẹ́ kí n gbádùn ojú rere rẹ. Jẹ́ kí n jèrè ìgbàgbọ́ yìí ní orúkọ Jésù. Jẹ́ kí n gbádùn ojú rere rẹ ní orúkọ Jésù. Mo gbádùn ojú rere Ọlọ́run látàtòkè wá lórúkọ Jésù ní àkúnwọ́sílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí n ní ìrírí ìwàláàyè rẹ nínú ayé mi, nínú ẹbí mi, lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Olúwa mo fẹ́ ní ìrírí ìwàláàyè rẹ. Olúwa farahàn mi. Olúwa farahàn. Jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé mo ń sin Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí n ní ìrírí ìwàláàyè rẹ nínú ayé mi, nínú ẹbí mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí n ní òye òfin ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Olúwa fi òye ọ̀rọ̀ rẹ yé mi lórúkọ Jésù. Jẹ́ kí n ní òye òfin ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Fún ọ̀rọ̀ rẹ yé mi, ọ̀rọ̀ rẹ bọ́ mi, ọ̀rọ̀ rẹ yé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fún mi ní ìgbàgbọ́ tí yóò jẹ́ kí ayé mi lógo. Ní orúkọ Jésù. Ìgbàgbọ́ tó ń fún ayé ẹni lógo. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Gbé ẹ̀mí ìgbàgbọ́ wọ̀ mí. Olúwa fún mi ní ẹ̀mí ìgbàgbọ́. Olúwa tí yóò jẹ́ kí ayé mi lógo ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí àdúrà yìí dúró gẹ́gẹ́ bí àmì ìbẹ̀rẹ̀ àyípadà rere nínú ayé mi ní orúkọ Jésù. Olúwa dáhùn àdúrà mi. Olúwa jẹ́ kí àmì ìbẹ̀rẹ̀ àyípadà rere wá sínú ayé mi ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí àdúrà yìí dúró gẹ́gẹ́ bí àmì ìbẹ̀rẹ̀ àyípadà rere nínú ayé mi, nínú ẹbí mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìpìlẹ̀ mi ò jí dìde kí o sì fi ojú rere fún mi ní orúkọ Jésù. Ìwọ ìpìlẹ̀ mi ó yá jí dìde, ó yá fi ojú rere fún mi, fi ojú rere fún mi. Ojú rere ni kó máa fọhùn sínú ayé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ ìpìlẹ̀ mi ò gba òórùn dídùn ìrànwọ́ tó ń fa ojú rere àti àánú mọ́ra ní orúkọ Jésù. Ìwọ ìpìlẹ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá gba òórùn dídùn ìrànlọ́wọ́ tó ń fa ojú rere àti àánú mọ́ra ní orúkọ Jésù. Ó yá máa gba àánú mọ́ra, máa gba ojú rere mọ́ra. Ìwọ ayé mi, ìwọ ìpìlẹ̀ mi, ó yá gba ojú rere mọ́ra ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìpìlẹ̀ mi ó yá jáde kúrò nínú ìdọ̀tí búburú ní orúkọ Jésù. Ìwọ ìpìlẹ̀ mi ó yá jáde kúrò nínú ìdọ̀tí búburú. Ó yá jáde ní orúkọ Jésù kúrò nínú ìdọ̀tí búburú. Jáde lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù kúrò nínú ìdọ̀tí búburú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìfòróróyàn tó ń pa gbogbo iṣẹ́ òkùnkùn run ó yá bà lé mi lórúkọ Jésù. Bà lé mi lórúkọ Jésù. Ìfòróróyàn tó ń pa iṣẹ́ òkùnkùn run ó yá bà lé mi báyìí. Ó yá bà lé mi lórúkọ Jésù. Bà lé mi lórúkọ Jésù. Bà lé mi lórúkọ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àjọyọ̀ ìtúsílẹ̀ aláràbarà
balẹ̀ ayé mi báyìí lórúkọ Jésù. Àjọyọ̀ ìtúsílẹ̀ aláràbarà ó yá balẹ̀ ayé mi, balẹ̀ ayé mi báyìí ní orúkọ Jésù. Ó yá balẹ̀ ayé mi, balẹ̀ ayé mi, balẹ̀ ayé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ojú Ọlọ́run wò jinlẹ̀ sínú ìpìlẹ̀ mi kí o sì mú kúrò ohun tí o kò fi síbẹ̀ ní orúkọ Jésù. Olúwa wọnú ìpìlẹ̀ mi lọ, gbogbo ohun tí o kò fi sínú ìpìlẹ̀ mi Olúwa fà jáde, Olúwa fà kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ojú Ọlọ́run wo inú ìpìlẹ̀ mi jinlẹ̀ lórúkọ Jésù kí o sì mú gbogbo ohun tí o kò fi síbẹ̀ kúrò. Gbogbo igi tí bàbá mi ogun Olúwa fàtu, Olúwa fàtu, Olúwa fàtu, Olúwa fàtu ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká ṣe ìjẹ́wọ́ wa báyìí. Olúwa ti rán ẹ̀rù àti ìfòyà sórí àwọn ọ̀tá mi pé ìgbúrò tàbí ìròyìn nípa mi yóò jẹ́ kí wọ́n bẹ̀rù, wárìrì tàbí wá sí ìpayà ní orúkọ Jésù. Àmín. Mo tújú ká nítorí náà mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó jẹ́ mímọ́ tí kò sì lẹ́gbẹ́ ní orúkọ Jésù. Àmín. Gẹ́gẹ́ bí àkókò yìí a ó sọ nípa èmi àti ìdílé mi ohun tí Ọlọ́run ti ṣe ní orúkọ Jésù. Àmín. Nítorí náà mo pàṣẹ kí gbogbo ẹgbẹ́ ogun ọ̀tá tí wọ́n kóra wọn jọpọ̀ lòdì sí mi kó túká bí mo ṣe ń pe àrá iná Ọlọ́run sórí wọn báyìí ní orúkọ Jésù. Àmín. Kí Olúwa Ọlọ́run ẹni tí ẹ̀san jẹ́ tirẹ̀ kí òkò iná sí kí Olúwa Ọlọ́run ẹni tí ẹ̀san jẹ́ tirẹ̀ ju òkò iná sí ẹ̀gbẹ́ àwùjọ àti ibi gíga àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Àmín. Mo gbé ọ̀págun ẹ̀kún omi eléwu ti ẹ̀jẹ̀ Jésù dìde lòdì sí ìtúnramú ogun àwọn ọ̀tá mi. Mo sì pàṣẹ kí gbogbo ibi ìpàgọ́ wọn àti àwọn ẹgbẹ́ ogun ọ̀tá mi tí wọ́n dìde lòdì sí mi kí ó yangbẹ nípa iná, kí ó yangbẹ nípa iná, kí ó yangbẹ nípa iná ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Mo gba ẹnubodè àwọn ọ̀tá mi àti pé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù mo sọ ibùgbé wọn di ahoro ní orúkọ ńlá Jésù Kristi. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.